mo nígbàgbọ́ pé yìí náà bá fọ́nrán kan pàdé láti Ọ̀yọ́ kì í ṣẹni méjì ló sọ̀rọ̀ bàbá wa Aláàfin Owoade fúnra lára wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ó jẹ́ kàyéfì ó sì dùn ní yéye ó jẹ́ tí ó yẹ ká gbọ́ látọ̀dọ̀ wọn ṣùgbọ́n lo and behold a gbọ́ láti ọ̀dọ̀ wọn lóòótọ́ ló ṣe lé àna òjá sunkún sí pàpà síbẹ̀síbẹ̀ náà bọ́rẹ̀ ní bá jalè òṣèlà òwe lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn ibìkan bẹ tó jẹ́ pé ọ̀tọ̀ ni tó yẹ ká bá pàdé ń bẹ̀ n ò fẹ́ sọ pé ibi tó ti yẹ ká bá nǹkan kan la wá bá pàdé ń bẹ̀ no ṣùgbọ́n tó máa ń jẹ́ pé ọ̀tọ̀ ni tó yẹ ká bá pàdé ń bẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé ní tí ọ̀yá bá pàdé ń bẹ̀ láà bá pàdé ń bẹ̀ kò sí méjì tí fi ṣe ni ju pé a máa dùn ní yéye a máa dùn èèyàn lọ́pọ̀ a máa dùn èèyàn wọnú eegun ara Aláàfin sọ̀rọ̀ kábíyèsí ọlọ́jà tìlú àgọ́ ọ̀já àwọn náà fèsì kẹ́ni Aláàfin Owoade ìsìwò ní kábíyèsí ọlọ́jà tìlú àgọ́ ọ̀já mo fi wá ní Mr. Ọláwálé ọlá gbogbo ìgbà tẹ́ lò láyé ẹ ò ní mọ̀ nira tán bá ń sọ wípé top fan ní God bless you sir. Bákan náà ni ẹ̀yin olólùfẹ́ Àkàndọ̀rọ̀ Awíkonko tó kù bẹ́ẹ̀ ṣe ń wọlé òun ẹ máa bá mi pín program yẹn ẹ dákun torí Ọlọ́run ẹ bá mi pín program yẹn mò ń bẹ̀ yín ni o so pé ẹ̀yin tẹ́ ẹ bá ti ń wọlé ẹ bá mi pín ètò yẹn ẹ bá mi pín bí ìṣe wa ẹ̀yin náà mọ̀ pá kíkanjú kan ò lè dógun sẹ́ bí ò bá sá láti lè fún ijó àjìmọ̀jó ní gbayì ṣe ni ijó ànìkànjó kọ́ni lẹ́sẹ̀ ọ̀pọ̀ léṣu fi yagi lóko ọ̀pọ̀ gírí ẹsẹ̀ níyẹ̀nà ọ̀pọ̀ ikán ní malé ọ̀pọ̀ oyin ní safárá ọ̀pọ̀ ìrun a sì máa gèèyàn ńlá fi pé ànìkànrìn ní sọmọ ejò lófò bọ́mọ ejò bá ṣẹyọ kan bá a ti ń lè gbà láàmú ilé àwò gbàrà ẹlẹ́ ẹmú ẹ mọ́jọ ọlọ́kọ̀ gbọ́dọ̀ kọjá ìgbì alèlè lálẹ́ pa ṣùgbọ́n ẹ̀já wo sìn bí tọ́ka bá ti síwájú kí sèbí ó gbé mú tẹ̀lé káwárí òjòlá mọ́nàmọ́ná jomijoke abirùsóró àgbádú kò lórí kò nídìí káwọn ọmọ wa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ bọ̀ lẹ́yìn ta ló lórí láyà tí ó wà àárín wọn lẹ́gbẹ́ ọdẹ ẹ rí i pé bí Ṣàngó bá ń sọ̀rọ̀ ọjà ẹranko tí ó lè dúró
yọ sọ wọ́n o. So màtáwà àtẹ̀yìn ńlájọ fẹ́ rescue àgọ́ ọ̀já. Aláàfin Owoade ní adé páálí wọn dé, but unfortunately a fẹ́ proof ẹ̀ fún wọn pé àwọn aládìkún wọn ládé wọn. Adé tó wuyì, adé tó rẹwà, adé tẹ̀yìn ìyá àti bàbá mi rí òun sọ́jọ́ adé páálí. Òye wá yé mi lóòótọ́ pé àṣé òótọ́ ni pẹ́sìn ọ̀tá ẹni kì í ga lójú ẹni. Ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára, làbìlàbì tó rí agajọ̀ táwọn ń gbénú. Kò sí ọ̀tá ẹni tí ó sọ wípé àpòdù ọ̀yà bó ti wù kó tóbi tó á lọ́mọ ọ̀yà lọ́gbọ́rọ́ ni. Sílé náà ló wá ń pè lódù, èyí ló ń pè lódù ọ̀yà, kíní lọ́gbọ́rọ́ yìí. Kọ́lọ̀ ń jẹ́ egun rí ògbó gan báhùn. Merciful solution, God bless you sir. Ẹ̀yin lẹ kí mi káàbọ̀ pẹ̀lú sticker, yóò ní wáyé náà tí o. Ẹ̀yin náà ò ní tánwó yín. So àwọn expect pé ó yẹ kí Ọ̀yọ́ ó yin àgọ́ ọ̀já. Ṣùgbọ́n bàbá ẹni tó joyè tí ọ̀ká dún ó sàn ju bàbá ẹni tí òróyè jẹ lọ. Àgọ́ ọ̀já fìtàn balẹ̀ pẹ̀lú sùúrù. Oríṣiríṣi nǹkan ni mò ń bọ̀ á proof. Yàtọ̀ sí pé àgọ́ ọ̀já fi àtẹ̀jáde síta láti sọ fún Aláàfin Owoade pé àwọn ọ̀dádé páálí o ní tàwọn o. Aládìkún lọ́ládé gbé inú adé aládìkún náà wọ́n ti yá fún baba ńlá baba yín náà. So yàtọ̀ sílé yùn, tá bá ń sọ̀rọ̀ lọ tá bá ń sọ̀rọ̀ bọ̀, àwọn ọmọ Ọ̀yọ́ kan máa ń sọ wípé ńgbà Aláàfin Adéyẹmí Lámídì ń bẹ láyé, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí ẹ̀ ṣe máa ṣe. Mo láǹfààní àti sọ fún olùgbọ́ pé alágọ̀ ọ̀já tìlú àgọ́ ọ̀já ti ń sọ láti gbà tí Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ti ń bẹ láyé. Kódà as far back as then lójú commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́. You need a number. My number is +234 904 851 9362 +234 904 851 9362. WhatsApp nìkan ni o. Tẹ́ bá pè directly kò ní lọ. Bó bá wọlé mi ò ní pick ẹ. So that is for that. Yes, Ọ̀yọ́ lalábẹ́ tí ajá, Ọ̀yọ́ ni ọ̀rá dédé. Bẹ́ẹ̀ sì rí adé orí la fi mọba. Mi ò ní dá yín lágara, mi ò ní gbà kókó yín. Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà gbọ́ fídíò yẹn níbi tí Aláàfin ti sọ wípé adé páálí ni àwọn alágọ̀ ọ̀já dé. Mo mọ̀ pé ẹ̀yin náà gbọ́. Ó wá jẹ́ nǹkan tó dùnyàn níwọ̀nba náà ni o, kò dùnyàn púpọ̀ o. Torí pé ibi tó ti wá a mọ̀ wípé ó lè wá ń bẹ̀, kò wá jẹ́ ó dunni púpọ̀. Ẹ̀yin ìyá àti bàbá tí ń wọlé, ẹ lè gbìyànjú láti bá mi share program yẹn káwọn èèyàn ó lè bá àǹfààní sí púpọ̀. Having said that, ẹ jẹ́ kí n máa congratulate Ọọ̀ni Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì
Ọ̀jájá the second pé wọ́n kú oríire ti Ọ̀jájá soft drinks. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Ọọ̀ni ṣe product 6 ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lára àwọn ọmọ àlè Ọ̀yọ́ ó sì tún ti ń bu ẹnu àtẹ́ lu àṣeyọrí Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Àwọn lókọ ìkànlú, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn tí yóò ṣe rere, tí ìṣe rere ó sojú wọn, táwọn náà ní nǹkan rí lọ́kàn, wọ́n ti ń pọ́ìn congratulatory message wọn fọ́ọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Òun rèé o, aṣíwájú ọmọ Yorùbá. Kílẹ̀ rí tó sọ ohun? Kílẹ̀ rí tó sọ ohun? Ó ní Ọọ̀ni Adéyẹyè lack long-term business ideas. Ẹ̀já béèrè wípé long-term business idea wo ni baba ńlá baba rẹ̀ ní? Baba wọn tó ẹ̀sẹ̀ dórí ipò, business idea wo làwọn ní? Kí wọ́n tiẹ̀ kọ́kọ́ mú jáde ná, bí ó wọlé bí ò ní wọlé, bá gbà bá ní gbà, bí ó ṣiṣẹ́ bí ò ní ṣiṣẹ́. Oògùn kì í gbénú àdó jẹ́. Ǹdé èèyàn bá dánwò táyé bá rí. Lóòótọ́ ni Yorùbá sọ wípé Mr. Olúfúnṣọ́, God bless you sir, pé ẹni tó bá yàn rí lọ́mọ aráyé ń pè lọ́kùnrin. Àìpá lórí bí ẹyẹ gúnnugbá ẹ̀gùn lọ́rùn bíi tògòǹgò, kò já mórí ẹrú, kò já mórí àgbésì, kò já mórí ọlọ́lá. Meanwhile, ẹni tó rí bá gbárùkù tì iní dán nǹkan wò tí bọ́ sí i. Ẹni ọba wa dán wò tó bá bọ́ sí i, ká tàbùkù ẹ̀kọ́ lọ́kàn, ká bu ẹnu àtẹ́lù kọ́ lọ́kàn, ká gbóríyìn fún, ká encourage ẹ̀, ká ṣùgbà ẹ̀. Ìnìlọsíwájú fi dé. Òye tó yé mi ni pé àwọn tí ń ṣiṣẹ́ ní Ọ̀jájá companies, bàbá àwọ̀ Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ò ní béèrè bọ́yọ́ ọmọ Ọ̀yọ́ ni ọ́ àbọ̀mọ̀ Ẹ̀gbá ni ọ́. Ẹnikẹ́ni tó bá kúnjú òṣùwọ̀n láti ṣiṣẹ́ ń bẹ̀ náà ni wọ́n gbà ṣiṣẹ́ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ṣiṣẹ́ lábẹ́ wọn, wọn ò béèrè ibi tán ti wá. Kì í dẹ̀ ṣe pé wọ́n kọ́ ọmọ Ilé-Ifẹ̀ kúrò ní Ilé-Ifẹ̀, wọ́n wá kó wọn lọ síbi ìdásẹ́sílẹ̀ iṣẹ́ wọn nìbàdàn. Tàbí wọ́n kó ọmọ Ilé-Ifẹ̀, wọ́n wá kó wọn lọ sí Ọ̀jájá mall tó wà nípínlẹ̀ Èkó. Àwọn tí ń bẹ láyìíká abẹ̀ náà ni wọ́n gbà ṣiṣẹ́. Láì dènà pẹ̀lú ẹ̀gbọ́n tí olórí burúkú ọmọ yìí sọ, ó ní Ọ̀jájá mall have no stock. Ọọ̀ni Adéyẹyè, there is Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, I believe in long-term investment, not fleeting social media appearances. As Ọ̀jájá mall gradually gains momentum. Bẹ́ẹ̀yàn bá lọ kìí dé, bẹ́ẹ̀yàn bá dálẹ̀ kò sí ní táyé fẹ́ rí, àríṣe laríkàríkà bàbá rẹ̀ gún. Kí ni bàbá ńlá bàbá rẹ̀ dálẹ̀ sẹ́? Ṣé bàbá ńlá kú bàbá rẹ̀ gbàyàn méjì síṣẹ́ kó tó jáde láyé kí nàrún ó tó pa, nàrún àjàká òkú ẹlẹ́wù gbẹ̀dú? Ṣé bàbá ńlá bàbá rẹ̀ dálé iṣẹ́ sílẹ̀ téèyàn kan tàbí méjì ṣiṣẹ́ ń bẹ̀ kó tó mọ̀ gógóró kó kànga? Majority ẹ̀yin ọmọ tẹ́ mọ́ sọ̀rọ̀ ẹ jẹ́ ọmọ tí ò níran, abẹ́rẹ́ yín ò lókun dì í, kò síbi táwọn èèyàn fẹ́ wáyé sí. Ẹ̀yin gangan ò ní àláfọ́jọ́ ọ̀la, ọpọlọ yín empty, sí nǹkan kan bẹ̀, bá sense, bá ọpọlọ. Because èèyàn lè máa jà lóòótọ́. Okay, not fleeting social media appearances as Ọ̀jájá mall gradually gains momentum. Congratulations on the upcoming unveiling of Ọ̀jájá soft drinks. Not upcoming anymore. A ti unveil ẹ̀. Ó ti jẹ́ ìtẹ́wọ́gbà. À ń rọ gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká gbé indigenous products lárugẹ. Because eléyìí máa encourage many people tí wọ́n ní lọ́kàn láti dárò ẹ̀ sílẹ̀.
Ọ̀ní Adéyẹyẹ ní ìtàn Ògo is an inspiration to many of us. We see him, we learn from him. He has done so much. Ọ̀ní ní focus, Ọ̀ní ní vision, Ọ̀ní ní vision, ó ní mission gidi fúnlẹ̀ káàárọ̀ oòjíire. Ni mo fi máa ń pé ńbo ló ti rójú à ń sọ̀tẹ̀ kiri, ńbo ló ti rójú à ń jí ìjà òfò kiri. Ìwọ tó o fẹ́ ṣe àlárà ní, ìwọ tó o fẹ́ lè àlárà kọ. Ọ̀ní Adéyẹyẹ ńbo ló ti rójú à ń dìtẹ̀ kiri. Okay. Ojaja soft drink by the Ooni of Ife, a pioneering brand set to rival global giants and leading Nigeria beverage companies, ultimately empowering the local community, especially men of Ile-Ife, to reduce their dependence on their spouses. Mi mọ̀ ẹni tó pàtàn fún akúmọ̀mójúde ọmọ yìí. Ọmọ tí ọ̀lágbánlé tí ò ní kàlẹ́ndà àgbà lórí ìkọ́ wípé àwọn ọkùnrin Ilé-Ifẹ̀ wọn ò kì í ṣiṣẹ́, wọ́n ń depend léyàwó wọn ni. Ọ̀dà bó bá jẹ́ pé lóòótọ́ làwọn ọkùnrin Ilé-Ifẹ̀ ò tiẹ̀ wá ń ṣiṣẹ́ tí wọ́n ń depend léyàwó wọn, bí wọ́n rí èèyàn depend lé. A jẹ́ pé iṣẹ́ àtòsí tó mú Ọ̀yọ́ lọ́rùn dúndúndún kò mú Ilé-Ifẹ̀ tó bẹ́ẹ̀. Because oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn lè nàyẹ́ sí nílùú Ilé-Ifẹ̀ láti jẹ́ èèyàn, láti bọ́ kúrò nínú iṣẹ́ àtòsí. Àáfàá yín béèrè lọ́wọ́ yín jọ ní pé èèyàn mélòó ló nílé iṣẹ́ tó lè gbà yan 100 ṣiṣẹ́ ní Ọ̀yọ́. Àwa ní many people nílé-Ifẹ̀ tó lè gbà yan 500 ṣiṣẹ́, tó lè gbà yan 200 ṣiṣẹ́, tó lè gbà yan 100 ṣiṣẹ́ káàkiri. N ló jẹ́ ń sọ wípé àríṣe la ríkàríkà bàbá rẹ̀ gùn. Kí làwọn product Ọ̀jájá pápápẹ́ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ń pa ẹ̀. N tí n bá sọ̀rọ̀ ń pa ẹ̀ á jẹ́ wípé mi ò encourage bàbá láti tún ṣe nǹkan míì gidi. Ọ̀jájá cola ẹsẹ̀ lẹ́yìn olé ní, Ọ̀jájá orange ń ló sì kejì, Ọ̀jájá bitter ń ló sì kẹta, Ọ̀jájá whisky cola ń ló sì kẹrin, Ọ̀jájá ginger vodka ń ló sì kẹrin, Ọ̀jájá ginger lemon honey ń ló sì kẹfà. Bẹ́ẹ̀ ni, mẹ́fà náà ni. So a kí kábíyèsí Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ pé wọ́n kú oríire. Now ẹ má jà lu àmì fàágùn mọ́. Kí ni ikú bàbá Yèyé sọ? Ẹ já gbọ́. Now kẹ́ni tí Aláàfin sọ, wọ́n kí olóyè àgbà Akin wípé wọ́n kú àdúrótì pé àwọn ò gba adé páálí. Eléyìí túmọ̀ sí pé gbogbo àwọn tó gbadé lọ́jọ́ 13 oṣù kejì ọdún 2026 adé páálí wọn gbà bí. Alright. Gbogbo àwọn tó kù lè mẹ́nu mọ́, wọ́n lè dákẹ́, wọ́n lè má sọ nǹkan kan. Àgọ́ Ọ̀já sọ̀rọ̀. Ohun tí Àgọ́ Ọ̀já sọ lélẹ́yìí, justice restored, not adé páálí. Ẹ̀tọ́ ni n tó ti nù wọ́n
ni wọ́n gbà padà. Justice restored, not Adepali, setting the record straight on the elevation of Alagoja of Agoja Kingdom and other Obas. Recent remarks describing the elevation of Alagoja of Agoja Kingdom and other traditional rulers as Adepali are not only dismissive but historically inconsistent and constitutionally troubling. When examined in the light of Reverend Samuel Johnson's authoritative work, The History of the Yorubas, particularly page 281 under the chapter The New City and New Government. Joshua, yes, sir. So lè sáré lọ má worry okay. The New City and New Government, the historical record tells a very different story, one that supports the restoration of dignity and justice by the Oyo State government. What Johnson recorded, forced consolidation of towns, on page 281, Johnson clearly explains that Agodoyo, the settlement that later became modern Oyo, was initially small. To enlarge it, the Aláàfin adopted forcible means. Several surrounding towns and villages, Akitan, Akwara, Idode, Ajagba, Seke, Gudugbu, Jabata, Ojongbodu, Agbo, Opapa, Ijoga, among others, were surrounded at night by the king's army. At dawn, the inhabitants were given two options: peaceful migration to new city or obstruction of their towns. This was not voluntary integration. It was political consolidation by compulsion. Lágbára Ọlọ́run, kíkọ́ ọmọ pa wákà ìsọmọ gbèwàdé. Péèjì yẹn á mú jáde nínú ìwé Reverend Samuel Johnson Bọ́bádọ́là. Kọ́lọ́run dá wa sí. Kẹ́lẹ́mi ọmọ ti gbà. This was not voluntarily integration. It was political consolidation by compulsion. Johnson further explains that these displaced communities were transported with their household effects and assigned quarters within the new settlement. Even Igaga was reportedly taken during the Egungun festival in May. These are not oral speculations. They are documented historical accounts. Agoja before Atiba. Johnson's narrative also makes clear that the site of Agoja existed before the arrival of Atiba. Atiba did not arrive to found a virgin empire. He arrived in the aftermath of the collapse of Old Oyo, a displaced and vulnerable prince seeking refuge. The land he settled on was already inhabited. The growth of the new Oyo was therefore not a continuation of imperial Old Oyo in its original majesty, but the result of political reorganization, strategic alliances, and, as Johnson records, forced relocations. To now describe the elevation of descendants of those historically subordinated communities as Adepali ignores the very history that established their presence in Oyo in the first place. Constitutional authority and institutional respect. It is important to remember that the same constitutional authority that conferred the Alaafin's instrument and staff of office also issued instruments to Alagoja of Agoja Kingdom and other elevated obas. Because ntẹ́mi náà sọ lélẹ́yìí pé káwá ní Adépálí làwọn Alágọ̀ọ́jà àtàwọn Aláhoró dé, a jẹ́ pé Adépálí l'Aláàfin Ọ̀yọ́ dé. Because the same government
tó dé Aláàfin Ọ̀yọ́ ládé ló dé Alágọ̀ Ọ̀jà àtàwọn Aláhoro ládé. Ìkan wà lè jẹ́ adé páálí kíkan jójúlówó, gbogbo wọn lè jẹ́ adé páálí tàbí kí gbogbo wọn jẹ́ adé ojúlówó. So kírú gbólóhùn bẹ́ẹ̀ wá jáde lẹ́nu Aláàfin Ọ̀yọ́, ó dín agbára Aláàfin Ọ̀yọ́ kù, ó dín ọgbọ́n Aláàfin Ọ̀yọ́ kù, ó dín leadership quality Aláàfin Ọ̀yọ́ kù. Because àgbàlagbà gbọ́dọ̀ ṣe láńgbàláńgbà, ẹnikẹ́ni tó bá ti wá jọba ti dàgbà ju gbogbo èèyàn lọ nínú ìlú ẹ̀ o. Ọba bá lórí ohun gbogbo, bọ́ba ọba tiẹ̀ lè bá lórí ohun gbogbo lónìí, ọba ló ṣàgbà gbogbo ìlú ẹ̀. Ńgbà t'Aláàfin Ọ̀yọ́ fúnra rẹ̀ bá ń pe adé kan ládé páálí, ó ti di comedian, ó ti sògbàdómọ́dì, yóò sì dá láwàdà díẹ̀. So, and other elevated obas to delegitimize their elevation is by implication to question the lawful authority of the state government empowered by Nigeria's constitution to regulate chieftaincy matters. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. It is not possible. It is either kágbà kọ́kọ́ wọlé kágbà kejì wọlé, tàbí ká reject àkọ́kọ́ ká reject kejì. A lè gbà kan wọlé ká reject kejì. Gbogbo tó wá ń the same way, no. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. From imperial mindset to Equity Johnson's account shows that many of the present-day quarters in Oyo trace their origins to once independent settlements whose autonomy was curtailed in the interest of expanding the new capital. Generations of these communities functioned under a structure shaped by that history. If today the Oyo State government recognizes their distinct heritage and restores appropriate traditional status, that action should be viewed not as dilution of Oyo's prestige, but as correction of historical imbalance. Justice delayed is not justice denied when eventually restored. A moment for historical honesty. The elevation of Alagoja of Agoja Kingdom and others is not an affront to tradition. It is an acknowledgement of historical truth. The record in the history of the Yorubas demonstrates that modern Oyo was built through incorporation, sometimes by force, of previously autonomous communities. Recognizing their royal heritage today aligns governance with history. Rather than framing the development as Ade Pali, it should be understood as recognition of pre-existing identities, restoration of dignity to historically subordinated stories, affirmation of constitutional authority, advancement of equitable traditional administration. History, when read without bias, does not diminish Oyo, it enriches it. And justice, when courageously administered, strengthens institutions rather than weaken them. The people deserve unity built on truth, not hierarchy built on selective memory concerned Yoruba citizens. Okay, now, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Meanwhile, ẹnìkan fi àtẹ̀jáde kan síta ibi tí ń parí ẹ̀ sínú, mo ti ní mi ìfẹ́ lu àmì fàágùn fún àdẹ̀ní pẹ́ rárá. Ó ní who will put an end to this shame. Wọ́n tó ń believe pé n ti ń lọ káàkiri lórí ìtàkùn ayélujára fàákájà ti ń lọ lọ́tún lósì, gbọ́n mi sí omi ò tó, èmi ọgbà ìwọ ọgbà, láéláé tí ò wọlé tèmi lọ wọlé tí ò wọlé,
ìgbà wo ló máa stop? Who will put an end to this shame? I once observed that there are two distinct groups in ongoing Cold War between Yeye and Aláàfin Owoade. The first group opposes the rising popularity of Ooni. Àwọn ọmọ Ọ̀yọ́ nù. If it has its way, it wants Ooni to be removed as permanent chairman of Southern traditional rulers and as co-chairman at national level. And that is Ọ̀yọ́ people for you. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Southern Traditional Ruler Council. Àwọn ọmọ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní against ẹ̀. Wọ́n fọ̀ ní ṣe ẹ̀yẹ́ torí pé Aláàfin Ọ̀yọ́ ò nípò níbẹ̀. Ó sì ń bẹ̀ mọ́ bèrè bóun náà ṣe ṣe. Aláàfin Ọ̀yọ́ ń relegate ara ẹ̀ díẹ̀díẹ̀ nípa àìbáwọn nípa àtìpín nínú ìpéjọpọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn lọ́balọ́ba. Aláàfin Ọ̀yọ́ àná náà reject ẹ̀. Òun náà ni kì í jẹ́ kí bàbá bá wọn ṣèpàdé Àbújá mọ́ tààràtààrà because ní tí bàbá sọ ń gbà náà ni pé kò necessary. Yorùbá sì ní ń gbọ́wọ́ ọmọdé ọ̀bá tó jàgùdù ní pé kí làá jẹ́ tí ìtàn gan àfọlá Ọlọ́run. Wọ́n níbi ọ̀kánjú ẹni bá so sí láti kà. Ẹni ìfà ọ̀tọ́ sí ní pé lára mù. ń gbọ́wọ́ Ọ̀yọ́ ọ̀bá tó nǹkan ń gbà ń gbọ́wọ́ ọdẹ ọ̀bá bá àwọn rí wọn ní ó di kí láti ẹ̀ ń lé káàkiri lára aláǹgbá abara pàṣípàṣì. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ́wọ́ rẹ̀ bá yóò gbé fáwọn ọmọ nílé pé ẹ̀yán kẹ́ ẹ tá ti ná ẹ bó gbogbo omi gbóná ni ẹ fi bó gbogbo ara ẹ o ẹ bọ́ kẹ́ wá tá ti ná ọbẹ̀ nu bó ṣe rí wọn kàn ọbẹ̀ nu. Ṣùgbọ́n gbà tó bá lé ilé tí ọ̀bá bá kí láti ẹ̀ ń lé káàkiri lára aláǹgbá abara pàṣípàṣì tó rí bẹ́ẹ̀ kó o tó fa kẹtẹ bá kó o tó tẹ̀lé kó o tó máa lé káàkiri. Ọ̀yọ́ ń ṣe ní pátápátá láàfọ́jú kùnàkùnà làádẹ́tẹ̀ ojú àfọ́ ọ̀fọ́ tán ìjà ní dálẹ̀. Wọ́n ṣe ní kàkà kọ́ jẹ́ tẹnìkejì yọ́ọ̀yà jẹ́ òfò onílé òfò àlejò pé tí ọba ní jẹ́ ta láàfin tàbí tí ò ní jẹ́ tọ̀yọ́ kọ́ mọ̀ jẹ́ tẹnìkankan. Wọ́n gbàgbé kádàrá wọ́n gbàgbé orí. Bó tiẹ̀ wá jẹ́ pé Nigeria Traditional Council lónìí kò ṣe é dissolve, kò ságbára tẹ́nìkan kan lè sà, kò sí nǹkan tẹ́nìkan kan lè ṣe because àbádòfin lọ nílé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré bí wọ́n ti fẹ́ fún àwọn ọba aládé wa ní ipa àtìpín nínú ètò ìṣòjọba tí ń bẹ lóde. Very very unfortunate. Níta fi máa wá sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo akitiyan tí Ọ̀yọ́ ń ṣe, I am not sorry to say it, gbogbo akitiyan táwọn ọmọ Ọ̀yọ́ ń ṣe pàápàá jùlọ àwọn tó wà lórí social media, ìwà inú wọn ò yàtọ̀ sí ọ̀bọ. Ọ̀bọ ò lóore lára bí kò fàìn lásọyá kò yá ilé kan náà ni wọ́n bá káàkiri. Ní táwọn bá lórí social media nìyẹn. Eré wọn ni pé kí wọ́n fàyàn kan wálẹ̀, kì í ṣeré tàwa nìyẹn o. Ń tẹ́yìn ń sọ ńlá wá ń debunk. Kí ló gbé mi wá lónìí? Aláàfin ní adé páálí làwọn alágọ̀ ọ̀já dé. Èmi àkàndọ̀rọ̀ Awíkóńkó dẹ̀ wá lónìí pé ọ̀dà o àwọn alágọ̀ ọ̀já ní mẹ́sẹ̀gì fáláàfin. Wọ́n láwọn ò dádé páálí. Ó túmọ̀ sí pé bí ọba sẹ́ni tó sọ̀rọ̀ kò sẹ́ni tá a fẹ́ fún lésì. Now oríṣiríṣi ọ̀rọ̀ àlùfànṣá, oríṣiríṣi èébú tí wọ́n ń bú Ọọ̀ni tilé Ifẹ̀, omi tá a dà sẹ́yìn díẹ̀ láàrin mẹ́wàá Aláàfin ò lè tọ́ Ọọ̀ni. Ìlúkélú kan kì í tọ́ Ọọ̀ni, okùn kan kì í tó kún agbálẹ̀. Lónìí àbí lọ́la mẹ́wàá Aláàfin ò lè tọ́ Ọọ̀ni. And like I said, ńgbà tí gbogbo kínní yóò bá fi bóyá rẹ nìkan tí ó pe gbogbo wa pé ẹja pọ̀ tẹ̀tì ká gbèfẹ́ lárugẹ ni o, bóyá fúnra lára wa láronú pé wàdà bóyá yóò sú aláàyè kan, iye àtàpọ́nlé ara Aláàfin yóò ti tán pátápátá. Ọ̀wọ̀ àti àpọ́nlé táwọn èèyàn ń fún Ọ̀yọ́ yóò ti parẹ́ pátápátá, kò ní ṣẹ́kù mọ́ rárá. So lérò ọkàn tiwa wá rò pé bóyá Ọ̀yọ́ á jẹ́ ronú pé wàdà wọn á tún èrò wọn pa. Yorùbá ní bàbá rìnnà kan tó dàbù mọ́ni lọ́wọ́ èèyàn lè padà sẹ́yìn. Wọ́n ní tá a bá mọ ibi tá à ń lọ kò burú tá a bá padà sẹ́yìn.
ìyẹn túmọ̀ sí pé bí wọ́n máa ń pè èèyàn ló ń fúnra rẹ̀ máa ń pàfo ẹ̀ mọ́ ni bàbá wa béégún lè bàbá ẹni fọ́dún méje tí ò gbẹni ẹ ṣe jẹ́ àfilẹ̀ káwọ́ sàmì ìbọ torí eégún tó jó fógún ọdún kò rówó ń wálé kò tún lérò lẹ́yìn ó tọ́ ká parí eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ dá lárìn kiri ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ nìkan sáyé ìtàn tẹ́ ẹ sọ tó bá kan di 15 mọ́ yín lọ́wọ́ ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ ń ṣẹ̀sín kàbùkù káàkiri orí ìtàkùn ayélujára ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ déjúmọ́lé tẹ́ ẹ lè jáde mọ́ kí wàá dé tẹ́ ẹ panu mọ́ kẹ́ ẹ mèsọ́nu pé akínní ò fífọ́ wa o Yorùbá ní mọ̀jàmọ́sálà mákínlógún kì í sógun àfibọ́njà nìkan wọ́n ń sọ kì í sógun àfàdájà nìkan wọ́n ń sọ bó bá ṣe ń jagun ẹnu tó rí pé agbára rẹ̀ ọ̀ká kínní ò lè ṣẹ́gun kò sí ní tó bú bẹ̀bẹ̀ èèyàn bá padà sẹ́yìn tẹ́ ẹ bá lọ túnra mú Yorùbá látúnra mú ìjẹkùn àtúnra mú ni wọ́n ń pè ní ìjẹkùn bó bá jà nísìnyí yóò tún fàdí ẹ̀yìn àtúnra mú nìjà àgbò náà àgbò tí ó kàn yóò fẹ̀yìn rìn dáadáa yóò tún bá speed wá yóò gbọ̀n bẹ́ẹ̀ bá wá fà á tí ò tóra wọn tẹ́ ẹ fọ́ tí ò funfun tẹ́ ẹ sa tí ò gbẹ tẹ́ ẹ sọ sókè tó kọ́gi kò yẹ kẹ́ ẹ pé birikoto nínú ilé lábẹ́ ilé yín fúnra lára yín kẹ́ ẹ pé birikoto ìlú ńlá nílùú Ọ̀yọ́ ó kọ wá ju iye àtàpọ́nlé tá a rí gbà yìí lọ kí ló fa sábàbí ọ̀nà méjì ló pín sí báyé bá rí ọfín tàbí bọ́mọ kan bá ya lárìífín bọ́mọ kan bá kàn ọ́ lábùkù kọ́kọ́ jókòó wò ó sọmọ ọ̀hún gangan ló ya lábùkù ni àbí wọ́n ló ṣèṣe àbùkù tó fi kàn ọ́ lábùkù bó bá jèmi nìwọ tó bá jèmi ló ṣẹlẹ̀ síbẹ̀ wọ́n kọ́kọ́ jókòó wò ó sọmọ yẹn ló ya lábùkù àbí mo ṣe nǹkan àbùkù bó bá jẹ́ látọ̀dọ̀ mi ló ti wá n ò ní hurú wà bẹ́ẹ̀ mọ́ láéláé débi tí ó fi rí mi fín bó bá jẹ́ mọ́ kí n tọrọ àforíjì ń pè ọmọ bínú bí ó bá jẹ́ mọ́ kí n tọrọ àforíjì ń lo agídí ń bá tèmi lọ ṣùgbọ́n mo pé ọmọ yóò déédéé rí mi fín èmi mo wà rí fín o fún rẹ̀ má filẹ̀ sáàyè tiẹ̀ mi ní bá ní nǹkan kan pọ̀ nídọ̀rùn I am a policy taking man my yes is always yes my no is always no àwọn tó súnmọ́ mi tán bá mi ṣe mọ̀ wípé ọ̀kan sánmọ̀ ni o báwo gbogbo bá ti sọ pé òun ò ṣe nǹkan kan mọ́ ẹni tí ó pè padà síbẹ̀ kò tún sí mọ́ tí n bá ń bá àyàn sọ̀rọ̀ tí n bá sọ pé goodbye babaláwo tí wẹ̀sẹ̀ ò sí kò sẹ́ni tí ó parí ẹ̀ I don't give people second chance that is 100% truth mo sì tún máa ń fáwọn èèyàn ní second chance that is ẹni yẹn realize a mistake ẹ̀ ó wá tọrọ àforíjì tí n bá ti ó pín sọ́nà méjì whenever I say ó ti tán forever no tí n bá wọ́n tí ọba wá tán wọ́n jẹ́ kó yí ọ wípé mi à ní nǹkan kan papọ̀ mọ́ kì í ṣe tikú kì í ṣe tàrùn a lè mọ kíra o ṣùgbọ́n kò sí ní tí ọ̀pá papọ̀ mọ́ I am very very straightforward person strategy yìí ló yẹ kí Ọ̀yọ́ adopt ní bá gbé wọn débi tó ga padà ṣùgbọ́n torí pé bówó ọba run ṣe làáràn lọ́wọ́ ajá tí ọ̀sọ̀nù kì í gbọ́ fèrè àkísà tó bá ti dágbére àkìtàn ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró mo rí i pé àkísà Ọ̀yọ́ ti dágbére àkìtàn igba àrọwà ẹgbẹgbẹ̀rún abẹ́rẹ́ ò lè dá wọn dúró ó dìgbà tán bá parun kí wọ́n tó mọ̀ wípé àwọn fi nǹkan ṣe generation tí ń bọ̀ lẹ́yìn àwọn ṣebí tẹ́lẹ̀ rí wọ́n sọ pé wọ́n máa rotate láàrin Aláàfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àtọ̀yọ́ àbí kò ní sírú opportunity bẹ́ẹ̀ mọ́ tó bá dàsìkò kan nísìn wọ́n ní wọ́n create ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́tọ̀ ìpínlẹ̀ Ìbàdàn lọ́tọ̀ lo and behold wọ́n bá ti create ẹ̀ báyẹn sí competition láàrin Aláàfin àtolúmọ̀ Aláàfin Ọ̀yọ́ will be relegated as local ọba because one ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba ti national ló yẹ kó ti bá ọba látọ̀nìṣà ọba láti Ẹdó ọba láti Benin ọba láti Kaduna ọba láti Sokoto ọba láti Maduguri ọba láti Calabar ọba láti Èkó ọba láti Ẹ̀gbá
ọba láti Ìjẹ̀ṣà, ọba láti Ìjẹ̀bú ló ti máa bá wọn pàdé. ṣùgbọ́n nínú ẹ̀ náà ni Ọ̀yọ́ ti sọ pé ọba àwọn ò gbọ́dọ̀ jáde yìí, kò gbọ́dọ̀ lọ́bì kankan, ló ti wà relegated to local ọba. ànìkan pèrò nìkan ní sọkọ ìyá ẹ̀ nígbà tí lòun ọ̀dà yé ṣe mọ̀dá jẹ ni mọ̀dá ṣòfò. so èmi ò rò pé àrọwà kan ń bẹ tá a lè pa fún wọn mọ́, tinú wọn náà ni wọ́n ṣe. ńlá fi pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀, ìdọ̀bálẹ̀ kì í ṣèwà, ntọ́yọ̀ jẹ lọ́yọ̀ ń wá. Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú Ọ̀yọ́ lóṣòó, tinú Ọ̀yọ́ lọ́yọ̀ ṣe. arákùnrin yìí bóyá obìnrin sì lọ́kọ, ó wá ń béèrè pé ta ni ó parí kínní yìí, ta ni ó parí rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí. àwọn gun kínní gbogbo nǹkan bá rí tí wọ́n lè ṣe láti fọ Ọọ̀ni Adéyẹyẹ ní Ògúnwùsì wálẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣàlágbára. but unfortunately wọ́n ti ṣètò ọba Adéyẹyẹ ní Ògúnwùsì sí, because bọ́n ṣe ń gbèrò ẹ̀ lẹ́yìn láì dáa ní gáàsì ní lọ síwájú lójoojúmọ́. Ọ̀jájá estate gbogbo apariwo, Ọ̀jájá mall káàkiri south west gbogbo apariwo. kí ló tó ṣubú tẹ Ọ̀jájá university tún jáde. ẹ ti wá ṣe tọ̀jájá soft drinks yìí sí product 6 tí ó bá market wọ̀yá àjà globally, yóò compete pẹ̀lú àwọn nǹkan ẹlẹ́rìndòdò míì tó ti wà níta tẹ́lẹ̀tẹ́lẹ̀. so irú competition wo lè wá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? èpè wo ló lè mú mọ́? èébú èwo ló lè dùn? ẹ ti ṣe ọ̀rọ̀ ẹ̀ sí báyìí, ẹ̀ ń búlọ̀kù ẹ̀ lẹ́yìn orí iwájú, ẹ̀ ń búlọ̀kù ẹ̀ níwájú ó ń lọ sẹ́yìn, ẹgẹ́ lọ́tún Ọ̀yọ́ ló sì, ẹgẹ́ ló sì ọgbọ̀tún, ẹgẹ́ lórí ilẹ̀ ó tún gbójú òfurufú lọ. ẹ ti ṣe sí báyìí, ẹ gbà kádàrá ni o, ẹ gbà kádàrá ni o. So, it wants or need to be removed as the permanent chairman of Southern Traditional Rulers and as co-chairman at national level. Kò sẹ́ni tó lè yọ ní kúrò mẹ́. Tí wà bó mọ́rí. Bẹ́ẹ̀ ni, ipò Ọọ̀ni ni forever. Kò sẹ́ni tí yóò dé lọ́la tí yóò change. Co-chairman at national level, the group will like the institution of Ọọ̀ni abolished, judging from the stories, not necessarily history, being circulated in social media. The other group does not see anything good in Aláàfin Owoade. It rejoices at any negative news on him and escalates it. Very, very unfortunate. Mo fọ́ọ̀lù sí kàtígórì hùn. Ojú ní sí pé ní káyálé. Nǹkan kan ní sátọ́kù fún nǹkan kan. Bọ́n bá ń pariwo pé èèyàn náà ò ṣe dáadáa. Bóńtọ̀ náà bá gbìyànjú ṣe dáadáa kò sí ní tó burú ń bẹ́ẹ̀. Bó bá jẹ́ pé àfẹ́ròyìn kan gidi nípa Aláàfin Owoade torí pé Aláàfin Owoade kò ṣe nǹkan gidi tí ó gbéròyìn gidi ni. Ńgbà tí Ọ̀jájá ń ṣe nǹkan gidi tó gbéròyìn gidi ṣe bá gbéròyìn gidi gbogbo ayé sì gbọ́ròyìn gidi. K'Aláàfin Owoade náà ṣe nǹkan gidi tí ó jẹ mọ́ ròyìn gidi tá a lè gbéròyìn gidi. Kì í ṣe ròyìn pé ó pe Ṣèyí Mákindé lẹ́jọ́. Kì í ṣe ìròyìn pé kò fẹ́ kálága ọjà ó dádé. Kì í ṣe ròyìn pé èmi ló yẹ kí n bẹ̀rẹ̀ rotational chairman Ọ̀yọ́ State Traditional Council. Kì í ṣe ròyìn pé mi ò lè rotate pẹ̀lú ẹnì kankan. Mi ò fọwọ́ sí rotation, èmi àti gọ́fúnà ọjọ́ sọ̀rọ̀ kankan. Kì í ṣe ròyìn pé ó pàdé àwọn ọba ẹgbẹ́ kò lè dìde kí wọ́n. Kì í ṣe ròyìn pé ilé ìwọ̀ ni kò gbọ́dọ̀ dìde láti kí Ọọ̀ni tó sì ń tẹríba fún Emir Ìlọrin. Ìròyìn gidi wá dà ń bẹ̀. Èèyàn sáà ní ṣe nǹkan ìdàkejì ká gbéròyìn gidi ń pa ẹ̀. Èèyàn ọ̀dẹ̀ ní ṣe nǹkan eré ká gbéròyìn aburú ń pa ẹ̀. People will surely ask you pé ó dàbí pé tẹlifíṣàn ọ̀tọ̀ ni wọ́n wò. Lórí ní tí Aláàfin Owoade ṣe ọ̀tọ̀ ni o, ní tí wọ́n gbé ròyìn ọ̀tọ̀ ni. Ìsí ọmọ ní mọ̀ máa ń jòkó gbẹ́. Kò sí gentleman kan tí ọmọ sóògùn tí ọmọ wó oògùn pẹ̀tùpẹ̀tù káàkiri. Ìyàn jẹ́jẹ́ kan yìí sóògùn láyà, kí ló fẹ́ sóògùn láyà fún?
ìwọ tó ń lé mọ́dàrí kan káàkiri kí ni ìwọ fi ń ṣẹlòmí tó fi ń gbà tó fi ń sáré kán mọ́ sàṣìwọ̀ náà. ẹni ó sábọ̀tì ní bojú òjò, ẹni ó ṣe nǹkan tùfù ní kì í sẹ́yìn kùlé, ẹni tí ṣe ọwọ́ ẹ̀ ọ̀dà ní rèrò aburú sí yàn, ní rèrò aburú síra ẹ̀, ní bẹ̀rù gbogbo ayé. Kàn mọ̀ pa mí o, kàn mọ̀ pa mí o. Look at me very well. I talk confidently because I always say the truth. Saying the truth ò túmọ̀ sí pé mi ò ní kú mọ́. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ ní ìdánimọ̀ táyé ọmọ mi mọ́. I will always say the truth. Ngbà mo kàdé bẹ́ẹ̀ ní ìsìn mo ní mo fọ́ sí kàtígórì yẹn. Kí ló dé tí ń yọra mi kó ń bẹ̀? Because mo mọ̀ pé orchestra ni mi ń bẹ̀. Orchestrator. So lélẹ̀ tó túmọ̀ sí pé ẹni ó bá sọ pé káyé ó dùn òun nìkan kọ́ ni yóò jẹ́. Àpẹẹrẹ ń bẹ lára ara wa tá a mọ̀ rí láti bí síbí láti bí síbí láti bẹ̀ ń síbẹ̀ hàn. Ọ̀rẹ́ dùn jọ̀tá lọ. I love friendship than enmity. Ẹgbẹ́ tí mo bá yàn ṣe láyé mi ń lẹ́gbẹ́ iṣẹ́ tí mo ń ṣe. When I was a photographer, mo ṣẹgbẹ́ fọ́tò. Nígbà tí mo ti darapọ̀ mọ́, tí mo ti ń bá wọn sọ̀rọ̀ lórí rédíò, ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan ni mo ń bá wọn ṣe. Ẹgbẹ́ àdúgbò, ẹgbẹ́ ọmọ ìlú, I don't do it. Because nínú ìpàdé ẹgbẹ́ mi, màá rẹ́ lómi tó ní àìdíà mi tèmi ò ní. À ń bọ̀rọ̀ ara wa láìdíà. Mr. Awikonko, how can I do this? I will gladly tell them. Torí pé ojú ọ̀run tẹyẹ fò láì faragunra wọn. Bí n bá sí ń bẹ̀ wọ́n ní rí mi béèrè lọ́wọ́ ẹ̀. Èmi náà dẹ̀rẹ́ nìkan tó ṣe nǹkan kan. Mr. Alágbájá, báwo lẹ ṣe edit kìíní yẹn ná? Báwo lẹ ṣe logo yẹn? Ó unique gan o, báwo mo ṣe lè ṣe? Kálukú fi ń improve. Ọ̀yọ́ nìkan ni ó fẹ́ improve. Ọ̀yọ́ ló fẹ́ gbé ló sì fẹ́ wà láyé empire. Wọ́n yìí dẹ̀ ṣe empire mọ́. Okay. It rejoices at any negative news on him and escalates it. The group wants Aláàfin reduced to size and if possible dethroned. Sorry. Èmi ò fẹ́ kí Aláàfin ó reduce in anything. Ìṣesí Aláàfin ni ó reduce Aláàfin. It never in my life me ever fẹ́ kí wọ́n dethrone Aláàfin. Ìyìn tí mo fẹ́ nínú ìgbésí ayé Aláàfin ni bá Aláàfin bá lè yí padà. Bí ó yí padà fún gbogbo ọmọ káàárọ̀ òjíire kó yí padà fún Ọ̀yọ́ nìkan. Kẹnu ẹ̀gàn ẹnu àbùkù ọmọ kan Ọ̀yọ́ mọ́. Kí Ọ̀yọ́ gbégbé ayé àlàáfíà káwọn náà dẹ̀ develop ìlú wọn. Ṣèfínì. Bálá mo bá dethrone Aláàfin lọ́la ṣé bàbá mi ń jọba ń bẹ̀ ní tí ń sọ pé mo bá ti yọ nísìn bá mi ó láǹfààní àti jọba. Òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀. Ṣùgbọ́n bàbá wí ta sarán fásarán pé kọ́yá rán ṣe kò ní dẹ́kun ẹ̀. Bàbá sọ fún aṣọ aràn pé kò náà mọ́ sọ aràn mọ́ kò ní dẹ́kun ẹ̀. Bójú bá ń ṣègbè ẹja yọ ká fi hàn ojú. Ká jẹ́ kó yé wọn wípé sẹ́ńtúrì tá a wà yìí o kì í ṣe sẹ́ńtúrì Ọ̀yọ́ empire, kì í ṣe sẹ́ńtúrì ìmúnilẹ́rú, kì í ṣe sẹ́ńtúrì ìkónita bí ọmọ yíndínyíndín. Sẹ́ńtúrì jẹ́ ti èjìlá wà yìí, development láyé ń wá káàkiri. Ọ̀ní ń dá lè iṣẹ́ sílẹ̀ lọ́tún lọ́sì. Àbúrò rẹ̀ lówó oníṣe ní onífàyàwọ́ ní ṣe kí ló dé tí wọ́n fẹ̀yìn fà? Kí ló dé tó fẹ̀yìn fà? Ẹ ń bá mọ̀nà látẹ̀lé fa. Ẹ ń wà níwájú ṣáájú ẹ. Ó dẹ̀ ń ṣe nǹkan, ó dẹ̀ ń dánmọ́rán. Ìwọ náà tó bá jẹ́mi náà ń pẹ̀ máa ń sun mọ́ ni. My brother, ọgbọ́n ẹnìkan ò tó ìmọ̀ ẹ̀rín nìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ o. Ó lẹ ṣe ń ṣe kínní fọ̀nà àwọn ẹjẹ́ káwọn náà wọ́n ṣe ń dọ́gbọ́n ẹ̀. Tẹnitọ́ yàyà nínú tí wàá fi dùn wípé Aláàfin ò tí ì súnmọ́ ni wọ́n fi yọwọ́ wà. Because wọ́n ti pick many things from him kí wọ́n tó gbé wá àìmoore àforísù ní í ṣe jáde sọ́ọ̀lì náà. Wàtáwọn bàbá wọn hù bàbá ńlá bàbá wọn hù tí wọ́n fi claim lẹ̀ mọ́jà lọ́wọ́. Tí wọ́n fẹ́ tún tàn àgọ́ ọ̀já kọ. Tí wọ́n fi ń pé àwọn làwọn nílẹ̀ àgọ́ ọ̀já gangan làlejò. Tí wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tán bẹ́ẹ̀ ńlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òwe ló sì establish ẹ̀.
àwa ń tú jáde ẹnu wọn wá ń ga ayé wa ń rídìí wọn sí ẹ jẹ́ ń bọ́rọ̀ rẹ wa ìjálẹ̀ tán wá ní Aláàfin reduced to size and if possible dethroned wẹ́ bóyá àwọn míì ní lọ́kàn bóyá lérè náà fẹ́ jẹ́ ń bẹ̀ èmi Àkàndọ̀rà Awikonko yìí ò rórí láyé mi ǹdẹ̀ ní ẹ̀fà the other group does not see anything good in Aláàfin Owoade. Okay, what benefits do these power struggles bring to the Yoruba race? Maybe the writer can also ask himself or herself. Who will call the Yoruba race to order? Unfortunately, gbogbo àwọn àgbà tó ṣẹ́kù àgbàyà lọ́wọ́ àánú àgbàyà wọn ni wọ́n. Kò sẹ́ni tí ráìdá ti pè wọ́n. Yàtọ̀ sí bàbá wa Ọ̀dọ́lé Oòduà, olóyè Kẹ̀síntìn, ó pe Ọọ̀ni àtàláàfin sí ẹ̀wò. Wọ́n bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbàgbé ìjà àgbà. Aláàfin ò tí ì délé tí ìjà àgbà tún ti tẹ̀síwájú. Ní tí wọ́n bá wọn sọ ń yẹ̀wò. Mo sì mọ̀ pé ní tí wọ́n sọ fún bàbá Kẹ̀síntìn ni pé àti gbọ́ lágbára Ọlọ́run a máa ṣàtúnṣe. Àtúnṣe ìwo ló wá jẹ jáde ńbẹ̀. Torí mi Àkàndọ̀rà Awikonko jáde immediately pé baba ńlá arọ́ ni. Ọ̀sán àtòru kì í pàdé àwọn méjèèjì ò lè jọ ṣe. Bọ̀dá Aláàfin ò lè láǹfààní àti proof ẹ̀ kò lè láǹfààní àti proof mi wrong títí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ fi wọ́n sáàyè ibi tí wọ́n tọ́ sí ní ìsìn. Òkè ni wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi mọ position bíi tán wà ní ìsìn o òkè tán wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńlá fi ń retí wọn nílé Ifẹ̀ position tán wà ní ìsìn kò jẹ́ ká tún lè retí wọn mọ́ nígbà tá a bá ti ń rólúbàdàn tá a sì ń rí sọ̀hún tó jẹ́ gbákejì mi ò rò pé a tún expect ẹnìkankan. So ọ̀rọ̀ tó délẹ̀ yìí ìjà kọ́ ló lè sọ̀fẹ̀ torí tó bá jẹ́jà kò sẹ́ni tí ó jàjà físíkà pẹ̀lú yín ìjà àtàn ni ó sì wà ńlẹ̀ kò fẹ́fọ̀ yín láti dé wà ní mo ti sọ wípé ìtàn kankan ò fẹ́fọ̀ Ọ̀yọ́ bọ̀ lójú àwọn tọ́rọ yìí wọ́n rò pé mò ń ṣàwàdà àbí mo kàn ń sọ̀rọ̀ àríyìnrí sọ àbí mo kàn ń sọ tó bá mi lẹ́nu. You believe òpùrọ̀ Ìbàdàn you are on your own at your own peril. Yóò mọ fọ́kà bí ẹni pọ́ wà ń bẹ̀ ńgbà tí ṣẹlẹ̀ ó lè pòun àtàwọn Àtìbà làwọn jọ débẹ̀ at the same time. So, who will call the Yoruba race to order? Who will put an end to this shame of traditional rulers dancing nakedly in the marketplace in broad daylight? Who will restore dignity to the throne? Who? Bàbá Sanni ilé ń tọ̀ ń pera rẹ̀ mo gbọ́dọ̀ dákọ̀ ẹni tó sọ bẹ́ẹ̀. So Àkàndọ̀rà Awikonko mo wí tí ò ní mo sinmi. Ọbásanjọ́ did the same thing. Well, kò sí ẹni tí ó pè wọ́n ẹnìkan náà ni ó fẹ́ àlàáfíà ẹnìkejì fẹ́ empire àti alága ìgbìmọ̀ lọ́balọ́ba. But unfortunately ikú tí ó pàjá ní fámú wọ́n ní orí mẹ́kùn wá láàyè kó wá fi bọ́rí. Aláàfin Ọ̀yọ́ ní adé páálí làwọn alága ọ̀jà dé. Bóyá mo rí èèyàn kan àbí méjì tí wọ́n ní gbólóhùn kan àbí méjì láti sọ ń parẹ́. +234 915 147 9599 +234 915 147 9599 nọ́mbà kan tẹ láǹfààní àti pè mí ó wẹ́ ẹ ń bá rí mi pè sórí order line mi náà +234 904 851 9362 +234 904 851 9362 bẹ́ẹ̀ bá rí mi pè bẹ́ẹ̀ n ó pìkì ẹ o. So bí Ọ̀yọ́ bá ti sinmi pẹ̀lú ògo Ọlọ́run àwa náà yóò sinmi. Sátánì kò sinmi ó ní gbàgbọ́ ń sinmi. Sátánì kò sinmi Krístẹ́nì ló ń sinmi. Ẹ̀yin Ọ̀yọ́ ò ẹ di àmúre ìdáwà gòtè sinmi. Hello.
Yes, sir. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó á sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá. Onírẹ̀ kò ní sú ẹ. Àmì àṣẹ o. Bẹ́ẹ̀ ni. I'm gonna use what we call international language on Adepali. I think this man